الحمد لله رب العالمين وأفضل الصلاة وأتم التسليم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين أدوبلو دولون أباتي أسمي أتيني كلوري دادا أتاتاكمي سي لسي توكو دي أتوكو ديلي نيكو لو دونو o tun lo pe o aimaye ojo lo tero tele ti famu aimaye da ni won ti tatako sohun be la aimaye yen ni won be laye ama won be daada gbogbo re to wu ke da le ma be lohun fun abi alaafia lohun ba fi si oba to ni kemi ati yen ma be daada leni olohun abi afanu re be idunu ayiraye olojo ma je temi ati ike atola re ko ma ba annabi wa muhammad sallallahu alayhi wa sallam eni ti olohun ba fere julo ton si gbogbo aye gbogbo awon sahaba awon tabi tabi'in alijanna woni dera tolohun ba ne pale mo fun wa ti mi ati ise re oro re irin re iwari ti so ni do ma alijanna olohun ki o fi ji ki mi ati olori re o iwo san ninu islam abe na lawa ibi ti mo sun si lose to koja be na ni mo ji sile ni iwulo wajiwa fun aisan idan idan ona lasasi aransi ofaraye gbogbo e nani ole ma ro unu emi bi a sey ni ti gba po faraye nbe sese ma wi nbe ama abu olohun oju gbogbo e lo ikoyo olohun okoja gbogbo ye asasi aransi ibi temi wa fe ti bere le ni pada o tun pada yi pada afi kin to tesiwaju labi alaye tori sababi kan to lintemi fe salaye tesiwaju lori e ni pe kila tun le lo pelu e pelu ajua ama bi mo se pari lose to koja ni brother kan pe mi wole omode ko ni won agbalagba to ohun won bo ka ka dada on ni awon wo program mi tansin awon wa ri pe mo n salaye nipa Davido ajua ni pe je eyan le lo lati le fi gba ogun aye eyan pada ogun aye eyan kile mi pelu ogun aye won asi bi o ba ni mi pe awon ti won ba gba ogun eyan danu se eyan le lo Davido yen lati le fi gba ogun eyan pada esalaye won ni tawon mi ni wipe gbogbo se tawon ba dawole laye ki labori ibu se kile nse won wa salaye se tawon se muna aimaye eyan ti won je oniru se ti yin ni atoje pe elomi ma n sọ pe oṣu kẹta ni táwọn ti jáde nlé gbẹ̀yìn táwọn níṣẹ́ lọ́wọ́ àwọn oríbi kankan lọ ẹnìkan ló gbogbo tiwọn náà nítorí ẹ̀kẹ́ gbéra yín lérè ni pé àwọn tí wọ́n gbogbo ìbò ni wọ́n gbé sí ta ni ń lò torí pé ìgbàgbọ́ tí yorùbá ní pẹ̀lú ògo òun ni kádàrà kádàrà pé àwọn kan gba ògo àwọn arógo gbogbo lọ́wọ́ ẹni àwọn nǹkan wọ̀nyí a máa dẹ́rùbà yàn kọ́dà ẹ̀ bí yàn bá ń san náni teyan ba ti ni lari boro o le ma ro le mi pe se kese kun won ti gba ogun lowo hun atun wa lawon kan ota olohun tawon go sabe se je muslimi abi je christian awon tun ma papa julo lagbegbe social media yi awon arogo gbogbo jafogo re o gbogbo na wa wa eleyi o ma nje ki opolopo eda kí wọ́n máa lérò wípé àwọn kan ti gba ògbó lọ́wọ́ òun àfikún wọn jà fún bẹ́ẹ̀ sì ni bí gbogbo èèyàn bá nígbàgbọ́ pẹ̀lú eléyìí kọ yẹ mùsùlùmí o kọ yí ẹni tí ń kírun kọ yí onígbàgbọ́ òdodo tọrọ lọ́run fún rẹ̀ ní àwùsùbìlá ìmìnà ṣe ìtọ́nà rọ̀jì ìnàlá òwòrò sáàkùsọ̀lẹ̀ kú wà tìlìmàtì ọlọ́run lèmi ọlọ́run èmi lọ́ba alárìsìkí ọba alágbára wa ni mí tágbára yìí lágbára agbára yìí kọjá àlà agbára yìí yí kọjá kẹ́nẹ̀ kó dùn mọ́ mi lọ́wọ́ ọba ọlọ́run ló ní kádàrà tí kò fẹ́ dà ǹjẹ́ ẹnìkan lè gba kádàrà èèyàn mùsùlùmí ọ̀gbọ́dọ̀ gbà pé ẹnìkan lè gba kádàrà ẹ̀ dà ẹnìkan ò lè yí kádàrà padà wọ́n tún máa ń wí kinní kan wọ́n tún máa fi dẹ́rù wọ́n ní àwọn ọmọdé ayé ò lè pa kádàrà dà mọ́ wọ́n lè fọ owó aago sẹ́yìn nígbà yìí lẹ́dẹ̀ẹ́ tó sọ pé àwọn arúgbó gbogbo àwọn kan ti gbogbo lọ́wọ́ èèyàn ọ̀rọ̀ yìí máa ń takora wọn bọ́rọ̀ ẹ̀ bọ́ sí máa rí nìyẹn ọlọ́run lálágbára lèmi ọlọ́run èmi lọ́ba lárìsìkí inna allahu wa rasuluhu sallallahu alaihi wa sallam ọlọ́run lèmi èmi ọlọ́run ọba alárìsìkí lèmi èmi lọ́ba tí ń ran ní ṣe
emi wa lo ba lagbara teni kan o le ba mi du agbara mi nti mo ba fe si enikan o le enikan o le yemi lo wewo akoko na baba ti won pe mi wole yi ti won ni enikan ti gbogbo awon aisan inu ni ki isa isan oju aisan inu ni nkan ti o yemi ati yin si boya nte nko waye le nlo e o le ah I ma ri be gbogbo wa ka lo gbogbo wa ka lo bolo ti koni aisan nu ni ko yi mi ati yin aisan oju oni kan ayin kan bayi ma se mi o ah nkan bayi lo le fa ah ori ma fo yen o ayin kan bayi le fa ah oju ma ndun o nkan bayi le fa inu ma run o nkan bayi ama eyin mi o ni lari ninu nta tun le abi so ni se lowo tori asbab to lo n fi ran ni si ni se muslimi ko bodo ni gbagbo lori e lododo awon kan won yi le sele tori pe gbogbo ai lo lo abi aisa kan seyan asasi anasi ben o fa aye gbogbo awon kan buru won yi ti won na mo e ta mo se ladugbo yin boya boya ti won na ti se fa won yan kan ri gbogbo ru nkan da o buruku won yi ai lo lo wa bi jakule abi keyan ma se ki e ma se rin ko si ma jeje liri asasile o le abalo ababo asasile yori sibe o le waye be ngba mi tori pe asasi aransi olorun lo ba wa olorun lo ba larisiki o lo ba tin ran ni si ama n to ba bi tawon kan ba fi le sasiyan keyan de ni abuku emi korira o ma gbe bayan itumo e na ni pe gbogbo bi to ba tele rori won ma korira re ni o le soyan dolo si keje pe boya awon lana yi pe abi ko ya wa na si tori pe bi mo se pare program tan jejo ni awon kan comment eh won eni je o ba ni pe re lokunrin n pe mi sa ki si no pe gbogbo yi ta wa n wi ya wa ah olorun ma binu si wa ibinu eyan wo lo to binu olorun en tolorun ba binu si sorry eyan a ko da gbese ti se si olorun olorun lo eyin o le je pe madam ni sa si olorun ise tan to fe binu lo fi tun ruwo lo fi tun ruwo ya lo fi n je gbese bọlọrun ba lọwọ si bọlọrun ba binu si o to ba ti mejeje ba papọ to madam kan lu o tolo wa kan ti o le ya won kan ti o lọdọ awon ore gbogbo won kan ti o tolo ba tun wa lọwọ si mo ni ya olowo ni gbese je mo anu olorun le ya to ma fi ri gbese je eni to ba ye olowo ni gbagbo po di san ni yori ni si ni se ni lọjọ o seku si bi kan ni ye o eni to wa le lawo oni osomo to la nabi sallallahu alaihi wasallam hadisi wa nunu muslim Abdullah ibn Abbas logba dis nawa radiyallahu anhu ma anabi ni ala aynu akun ododo loju bumbe o wala ukana sayun sabaqa laqadaru sabaqati wala aynu wa izastu bisilitum faksilu anabi ni ododo loju bumbe awon ti won ma awon rogo gogo anabi ni lododo la awon kan ma ri dada won si dundo kin kan o baje wala ukane se un sabaqa la qadaru amati nkan kan ba le gbe waju kadara ki lolohun o se ni sabaqa ti wala aynu awon loju bu yo ba ban kan je ama riri nkan nigba mi eyan le ma woju o le ma laje iri ni si teyan ba soro n waju e o se se ko fura ri pe ah olohun ti gun eleyi ni nkan teyan fi ni lari eni ti o fe no jeun bo beyan ba ti bere si se nkan kan waju e ba ti ga o si lo wa se mi ko yin ropo le goke mi eleyi se mo pe ni ti o ko ni ni tin kilolo eh I to suma ni wi pe won ta won family le ni ojo ma gbo iri ni si ni se ni lojo ale aino akun anabi wi be wi pe ododo lo loju bumbe keje pe boya gbogbo nkan won yin o ai muslimi o gbodo ni gbagbo pe won nbe ama gbara lolohun gbara lolohun won ja won kan o ti ogban gban ja fogo re o awon arogo gbogbo je awon ni kini kan to fi ma ri ra bi abi won ti gbogbo re je bẹẹni kẹnìkan sọ fún yẹn wípé àwọn kan ti gbogbo rẹ jẹ wọn ti gbogbo rẹ wọn ti gbé fẹlòmíì ògo rẹ ti wọ mí ì máa jẹ kẹyìn ó kórira ọlọrun ni pé ọlọrun ọba alágbára ló sì pé rẹ wọn sì wọ àwọn kan ara wọn sì ba tiẹ jẹ tó báyìí kò ní jẹ kẹyìn ó lè ṣe ọlọrun ọba mọ bẹẹ náà lórí tọba mọ pé ẹnìkan ní ń kó bọ ọ ẹnìkan ní ń ṣetán àdí rẹ tí òjò níláàrí òní ṣàdúà fún kọjá pé ẹnìkan ní ń ṣèkẹta rẹ ló jẹ wọn gbàṣẹ lọwọ ẹ tọ ìjáde láyé ọmọ sí pèlè bẹẹ náà ni kọ wá jẹ pé ẹnìkan ló wá rí náà sí o ìwọn ń dẹrù bà ọ wípé àwọn kan àwọn ti gbogbo rẹ ní ìjàfógo rẹ o àwọn arógo gbogbo
o ma oro nbi ah olorun si ni na la wa rosaku sele ku wo tele matin emi lo ba larisiki emi lo ba lagbara ah ah o si lagbara lo pera re kini mo si fun to fi wo na ti ma fi gbogbo mi iyan mo kirun labadi ni eyan ni nigbagbo so lorun oba mo iyan bi ma kokon nigbagbo na wi pe annabi sallallahu alaihi wasallam so pe to ba je pe oloju ubu awon ti won ma ri kadara awon ti won ma iri kadara ngba mi ko ni di ke yan weju awon mi yan ma weju o ti won le soro ti o ri be itin be labe ise su ni kodan o le dewaju eyan ti o ma so nto je leni nto je lana irin ajo to fe lo ko so do lododo o nto je ori na si o ni wi pe ko le ba patolo won ba ti ko le ba do ni mebe lati ma lo ko to ma ku awon eyan lo ema dawun awon ti won ni ko so ogun lohun ah baba kan be nibi kan koda nto ti je to je pe oni nda ola mo lati bi ogun odun yo salaye e fun o olodun ni o barale nto ba wa je awon asbab bi te ba loyi te ba loyi ni gbagbo pelu olodun ko te siwaju lo ni se lowo ninu asbab to lo fi sanu eyan ni keyin ni se lowo wa be lohun pelu e si dolododo pelu sena ene kan oni mo oloni jibiti won ni gbese fun o mo iyan lo wa bi ninu hadith ti mo mu wa ni jejo mutafaqo alayhi hadith to la nafia ni o hadith tenu ko le lori e ba no bukhari e ba no muslim ajuwa ti mo nsoro ni pe ni jejo nari ajuwa nari ti mo ni annabi sallallahu alayhi wasallam so pe man tasabbaha kullu yawmi sab'a tamarati gbogbo eni to ba ji lojumo to ba le je ajuwa yi mejo a meje meje ni o ehn ajuwa ni ajuwa ti madina lamu yadurruhu bi zalika al-yawmi summun wala sihru anabi ni ojo ti yan ba je meje yi laaro ala rik ko to je kankan sinu o ne ko kokoko je o lo kokoko je laaro to ba ti ji boyo kasuba dari ko sa to je kankan sinu to ba ti le oji laaro ti mumi ojo na o le bo ba je nejo yan aisan aisan alafia tara ni o ya se fun ko ni saisan damo anabi sallallahu alaihi wasallam man tasabbaha kullu yawmin gbogbo eni to ba ji lojojumo e wan je ajuwa yi sab'a tamarati ajwatan e wan je ajuwa yi meje meje o ni o e ri pe mo fi han wa lototo ni jejo anabi ni lam yadurruhu bi zalika al-yawmi summun wala sihru to ba fun ni iwo je nejo na iwo majele imi a ma wole siyan lara latara ofa wa ma fun yan ni nkan je latoju won gbogbo e la wa na ni gbagbo si asin pin bebe awon adawo won yi anabi ni to ba wa je laaro ti won ba fun oni woje ko ni lapa lara re ti le o fi su be ni ti won ba sasi o ko ni ran asasi bo ti wa wo le bo ti bon bo ti wo le pekato ya fe danu nbe ya fe lu nbe anasi nbe gbogbo bo ti wo le po to anabi ni ko ni ba o iwo ni gbagbo ni ko ni ko si n to kan o ma je ki asasi o deru ba o koja ki lolorun fe si iyen gba se wa ri alaye ajuwa to jo dabi be pe o peka i anabi ni man tasabbaha kullu yawmin gbogbo eni kullu yawmin ti ba nje ajuwa ni jojumo se mo pe iyen gba n to do die iyo ma je njojumo se ko tun ni sakoba falafi atara iyen lu bi ke yo tun wa salaye pe jije re gan iwo san tara tun ni iwo sati ninu eso tolorun oba da ti mi o lero wi pe ha eso kan be tolorun oba to tolorun oba gbola fun toto oba to da wa o si awon kankan fun wa pe kile to fe kin si ninu eni ajuwa ajuwa yi na tun wa pori sirisi yin se comment ba tin se program na ni o se to koja la won kan comment ya won lo wo yo won yi te yin na fi so gun le elebo ko ju yen lo yi te be yin te fi ro ga bi gbe te ai mo yi owo te lu mi ti na danu aji wa won lo to mi eleyi imi nbe to je pe ko ni ju ogun lo ele o je ko 30 lo wa nu e ele ra ni 45 30 imi nbe to je pe o le ma ju 80 lo imi le ma ju 80 lo iyen 70 imi 80 imi 80 imi si le je egberun mejo iyen 8000 naira imi wa nbe to je oni 21000 naira wa oni meje si wa meje pere lo wa nu e o 35 den to toro na ni daraja jura won lo
iyan tun wa bi kan wa fo ni mi ma so pe ajiwa eyi tan soro npa eyi ni abin si ajiwa ti madina yi ni yi tun ko wa lati de motis o empo motis alaye ni pa yi ni jejo seyin ajiwa yi onlolo laju yi ti madina yi omo ko wa lati awon agbegbe yi biri ko madina to ba wa ri yen yi to ba ri tori pe ko si eyi keyi ninu da bibun ti o ti o ninu tajriba ti yen fi mo pe ati tiwa funfun na police risi ti to je ti foreign wa to je ti Nigeria na wa ene wa le yen le lo amele yi lo daju anabi wa ni gbogbo nti ba wa je lojojumo eyan iyen bi keyo to wa salaye si waju pe ah jije lojojumo re ko lakuba kafara papa julo ajiwa yi won ni akuba kankan ko dun ko jala didun re natural to pe ah olohun ti tobi re olohun ti tobi re olohun anfani e po gan jije o wulo pupo en gbogbo yi ke ya isan to wo le ma dayan la mo ninu anabi wa ni man tasabba kull yawmin sab'ata marat ajwatan lam yadurru fi zalika al-yawm summun wala sihr gbogbo ni to ba je meji ajiwa ni lojojumo iwo ko ni ran iyen poison ta ba fun ni majele je ko ni sise lara re abasasi okay adisi on sise fo le defo elibalai kobula oku ii kadawo to wole tonya to ba je ko ni si o ituma re gan ni bi pe yi titi nbe lara tele yo to bo ba je n to ja si pe aburu mi ti nbo ko ni je wole to ituma e gan ni pe yi to wa ba lara re to ba je pe oni nda ola mu ha won lasasi ni wo fa aye ni be lara won wo ma je iyan do tun fe ka tun tesi wa ju lolohun fi si nkan o san fun wa lori sirisi ki lo tun wa le lu pelu e am iyan na tun po kanrin olo ma sa bun wa lemi ku bun wa lalafia ninu nti ma wa iru baba to lawon yin won gbogbo awon nje won ti gbogbo awon eje elo elo rajiwa to ba je wi pe o ma damo lo ni sababi olohun o tun yin le egbara lolohun e ma sebo pelu olohun si ma saskar e ma wa kanju to ba je pe nto lohun ba ko ma yin le nlo ehe tori ko yin mi ati yin si ko yin mi yin bawo le se fe mo pe ori ola leyan waye bawo le se fe mo pe ori oba leyan waye bawo le se fe mo yi pe olowo lolohun da yin ais aro kan yin ama to ba je pe o ma da mo to ba lu awon kan won gbogbo awon kan te ta mo nsala yin te yen ba lu to ba je pe ntin be lare eyan abalo ababo re natija asasi oni wi pe to ngba ta ba asasi yen kisi obolo we yen o le sakoba ki yawo sa lo fun yen ama fa o le sakoba ki yen jewo ajo ko ma risan o le sakoba ki yen jewo le ko ma risan confirm ni be yin se ma nru don te ma eh eja fogo re ayi mo yi olola ti won ti so de ni ile ayi mo ri eni to yin ri oba waye ti won ti so di were gbogbo nkan won yin ideru ba ni ije keyan mo ri olohun bi oba aka o si je ko won yin ri oba waye o si pada so nda laaru iru awon eyan bayi o ni kirun boro tori pe e ti poison my dear pelu olohun e ti je e ti iyan lo bi gbogbo awon ta ma nsoro ebo yen won ba ya won ba gbesi aye won ah won ba lu je ni isalaye nipa asasi aransi ko di lowo ke ma wa salaye pe ko bi oba ayimaye ni tayi o se ayimaye ni to je pe nto yin waye ni nlo irina si ni won je o fi ye pe oba ti juba nlo iwo ta ri iwo la nwo ni ah o nba won ibo je npo ah iwo ni nwo yi ah ton re ibo nse eni ti o le gun balu ti ku laye iyen bi ko ma rira re pe ah won to ah awon iyen o dapo eja ni suru pelu ara wa ninu kan ti ma mu yan sebo pelu olohun ti tun ma mu yan sare lodi oni kin yo ra won ti won ti lowo elomi pada wa dolosi iyen re ni to bimo o me fo sale o ku iyen re ni ti won fun ni majeleje o po eje ku ni iyen re ni ti won ta lofa oju orun abi loju aye oke lao ba bo le ki ama be iyen bi
kin yore ni to eni ti o je ekun lawon gba kan le ro ba da waju e lo ba re ni kama eni to je pe iru omo wo ni sobo eni gba ti o ya eni tin buyan lo ba pada da toro je iyen bi ki gbogbo eyan gbogbo nti kalukun ri o je ki kalukun ma lero wi pe eh bo ni gbesi aye temi ni o se ni pada si ri bayi bi lagbaja n to mu lagbaja dolosi eh afi kin sare o iyen bi opolopo eyan osogun tolorun fi sanu e ko sebo pelu olorun tolorun fi so dolowo ama ko ma ba dolosi o pada so de lebo a yin fe dolosi o ah eh baba e da kun ona ti si bayi bo ni o se ni duo aya yin o ma ja ewo ma bayan eni to ba ri omo eni kan to ku yo ma sare yo ma lawon ma gberi yo ma lawon gbere latari ka won ma yi ko wa yo ma ba ba won to ba ri to ma ni kan kan fo sale to ku yo ma sebo pelu awon omo yen gbogbo awon ogun ebo ni o ma gba wale latara wi pe ah yin ni wo yin ran ogun na ni ogun na mi ni ko lo ma je owo mi yo ma lero wi pe o n dabo bo won ni lai ni ma wi pe n to n se yi oba to bun ebun lomo olorun lo ba ti buyan to ba ti buyan n to kun ni ko moju to kokon won lesin owo ebun olorun ni eni tolorun ba bun ki gba aya fi ti won ba wa yi pada ese iwa ese ibinu olorun a ma so yan dolosi ibinu olorun esan a ma gbomi loju eyan ti won ba jeun sababi to me ni ka fi fo sale to fi ku iwo lo gbemi e lona kabini keji won o sokun gbeyin esan ni jasaan wi fa kon esan to se dede nto se lo fi gbese to ba da ni kan do lenu se nipase ti eni lana bi kan ogun lo lo ni abo baje ni won fi da duo ti eni ade tan olorun wa ni gbogbo eni telu ba fe ma ba lagbegbe ore kan si keji mo sori owo fun oko fe ko dolosi aye maye eyan to je pe bo ti bere se bayi lorun ti bere sisi na fun awon kan wa ja si pe eh oga bi tin lo yi eh e mura o koro yin o ma ba da bi oro lagbaja to pada dolosi ki lo mo se won mo pe n to boya n tolorun ko mo lo n pada lo olorun wa ni alladina amanu wa lam yalbisu imanahum bi zulmi ulaika lahum la amun ulaika lahum la amun wa hum muntadu olorun ni alladina amanu gbogbo eni to ba ni gbagbo pelu emi olorun wala mu yalbisu imanahum bi zulmi won wa da abosi won o da po abosi ni bibayi ebo ni won o de bo po mesin won o de bo pelu olorun won o da po majosin won ki se muslimi tin kirun amo won tun ni gbagbo si nkan mi jọ olorun ba lo pe ah aye aye omo aye eyan abidi yan yan afa wa aye le pe baun airija aye le fin so be olorun ma binu si wa o airija aye iwo rija aye ni won be ni won be lori facebook o rija aye dan ni airija aye dan ni olorun wa ni wala mu yalbi su imanan bi zulmi awon ti o da ebo po majo sin olorun wa ni ulaika lahum la amun iru won be awon le ni ifokabale awon ni kifo kabale ko ma je ti won ifo kabale inigbagbo pelu olorun ni ma fi yan lemi bale yi pe olorun lo bo mi lowo iwo ni ti eni pe mas sa biyanju gbogbo to ba le dala ma ri re ru jene si ninu elebo ninu eni gbogbo awon iwa ise tolagba ki ya ma ti gbogbo gbesi aye ko ma ku lo nte kan ko ma bobi kan ko ma ku lo nte kan ko ma bobi kan ko ma gba won bene lototo yi to sumo jene yo pada to si gbeyin aye e kiru eni bi o wa to si gbeyin aye ko lawon kan ni won gbogbo lowo hun ogo re ti won gba ibo ni won gbe si ta ni nlo lowo owo ta lo wa olorun ni ulaika lahum la amun gbogbo eni to ba ni gbagbo pelu olorun awon le ni ifo kan bale eni to olorun ba bun lo mo emi won bale pe olorun lo bun mi ti eni ko moju to won je won leko je won leko esin ma so ma je won ya sa ko won leko esin wa faskalu le won lenu je won gbesin yi fi won sodo afa afa to netuma ni afa afa ma tori pe afa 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 dugbo wa ah o lo lori afa le yi ha o ni imamu le yi opolopo ni imamu eyin ro pe imamu ni limamu ni o limamu ti o mo pa la ngba kaki eh te yo ka ka o mo ke wuti to je wi pe
ayima yi imam tin de di logun tell me o di deni di opan fa yepe pe lo le kiun eni to nkan ti deni o eni olorun wale ulaika lahum mulamun awon le ni fo kabale ini gbagbo pelu olorun igbara lolorun imo se lohun ba si ku ni fo kabale yan ki se ntin won gbe fun o ti won ni o gbe sori gun leun ipe yin o ni omo ajo ni ma tola ma busa won ma lenu kilo ma ti won fi se kilo ma ti won fi se lo ju ja se pe gbara lolorun gbogbo nkan ta nsalaye yi ko si itokan ko si ti won ba ti ni gbagbo pelu olorun ko si itokan ah aye nbe hey iyan nbe iyan bi diyan yan lododo gbogbo nte ni gbagbo si ni kalukuna won ma won ma aye maye eyan to je yi pe wa o mu tadu olorun lawon le ni mana tori en fe kogun tori e mo pe ki se pe life ko ni mo wa be si ni network wa won se baka baka lenu jome ta yin efa olorun wa hun mu tadu awon le ni mana gbogbo eni to ba ti ni gbagbo pelu olorun ti o se bo pelu olorun to du dede olorun wa hun mu tadu oju ona ni won wa ameni ti ba se bo pelu olorun o ti wa ninu gbe o koda ko ni lari loju ti e ko lowo ko wo ma be ka yan ma ri pe ah ah ya olorun ti esin ni oda in olorun so do lohun esin ni e je ba ti eni ogun oda aye ti e da bi aye lagbaja olorun wala tasabana allah ladina wala tasabana allah ghafila amma ya'malu salimuna inma yu'akhiruhum li yawmi tasahasu fi ila absar ma sha allah olorun wala tahsabana allah ghafilan amma ya'malu salimun olorun gbogbo e ma lero pe gbogbo ntalabo si nse emi olorun mo gbagbira pelu ti won se nkan pe mo kan fi won le olorun wa ni inna ma yu'akhiruhum li yawmi tasiyasu fi ila khabsa olorun le mi olorun inna ma yu'akhiruhum mo fi won le nani li yawmi tasiyasu fi ila absa mo fi won le njo ti gba won mu ojo toju won la won fe ju to bayi pe hey eh si wi fun mi ngba tin dakas asakasa wo iye ni pe gbogbo nti oda ibare nikan tin se pelu olorun gbogbo nta wa ni oda yi tene kan ma wa dan wo ko ma wa ni lari nbe ko yen kan ma ogun mo to gba ko ma se kini ko olorun wala tahsabana allah ghafilan amma ya'malu salimun inma yu'akhiruhum li yawmi tasiyasu fi ila absar olorun e ma lero yi pe gbogbo awon ti won se nti oda ti won rowo mu ndie ti won ebon na nsi baba lawo ni elebo ni bisi aye wa rorun loju tin olorun ni inna ma yu'akhiruhum li yawmi tasiyasu fi ila absar emi olorun mo file ni njo ti gbagba mu yo feju to bayi ko ni ran la numa olorun a ma de ori siyan ori ede ma tori ede lebo iyen bi teyin eyin meji ba jore teni kan ba ya po olorun orun ko won ma ni lari loju ti e ona rele ma si iwo to nse lon dede to pa nuje ati je rele nera tori pe satan is wasa yana lahu hamalahu ise won ma si lo so fun won eso a ma si se bu lo so ki lo de now ki lo de e ma te suwaju subhanaka la umma wa bihamdika sadu la ilaha illa ant astaghfiruka wa atubu ilayka.